adúfẹ́ ẹ̀gbọ́n mi yé adúfẹ́. Kí ló dé Àbẹ̀kẹ́ kí ní ṣe yá tó mí jílò kiri. Ìṣẹ̀lẹ̀ ńlá kan máa ló ṣẹlẹ̀ ló jẹ́ kí n sáré padà wá sílé. Ọ̀rẹ́ mi ló mú mi lọ sétí omi, ó lóun fẹ́ fi ọ̀rọ̀ kan yé mi. Ọ̀rẹ́ mi bá sáré wọnú odò lọ, mo pariwo àdùnfẹ́ mi kò gbọ́ mọ́. Àdùnfẹ́ tó jẹ́ ìyàwó rẹ̀ gangan, kàyéfì ńlá lọ̀rọ̀ yìí jẹ́ fún mi. Lọ́rùn mi ní bàtàkẹ́ ló tu ìfẹ́, àdùnfẹ́ wo gangan lomi ń sọ. Èyí mẹ́nu gùn mi bàdí aràn mi, àpọ́nbẹ́pọ̀ rẹ̀ mi ìfẹ́ ọkàn mi. Ẹni tó lódùmarè ti kọ́ mọ́ mi, èjìká mi ni kò má gbọ́dọ̀ jábọ́ o. Àdùnfẹ́ òun gangan ni mò ń sọ. Dákun mú mi dé etí odò ọ̀hún, nítorí wípé mo mọ̀ pàdùnfẹ́ mi kọ́ lomi a máa sọ fún mi wípé. Ṣé ìlú ṣerú rẹ̀ ṣá? Ṣé wọn àmọ́ ṣerú rẹ̀ ṣá? Àbí wo bíra mi léèrè? Lọ́mọ kan sọ́nà. Olódò iyó mẹ́ta òkè ni wá nídánwò tẹ́fẹ́ ṣe fún mi. Ìdánwò alákọ̀ọ́kọ́ ni wípé ó máa fi nǹkan ọmọkùnrin rẹ̀ sílẹ̀. Ìkejì ni wípé ó máa lọ sílùú Adébọ̀, ó máa lọ pa aṣojú ogun. Ìfẹ́ mi ẹni bí ọkàn mi ayé mi, ìfẹ́ mi ẹni bí ọkàn mi. Àdúmọ̀ràdán rẹwà lọkùnrin Látìfù ẹ̀ṣọ́mọ ní ọmọ gbóhùn ẹnu mi. Ọkọ mi àtàtà o, òtítọ́ lẹyẹ pọ̀ nínú igbó, ṣùgbọ́n kí lọ́lọ́jà gbogbo ẹyẹ pátápátá nínú igbó. Òtítọ́ lẹran pọ̀ nínú igbó, Ọlọ́run tó fi kìnìún olólàjù ṣọba lórí gbogbo ẹranko. Àmọ́ bí ọjọ́ rẹ̀ wà lọkùnrin, àgùntàṣọ lọkùnrin ogun. Mo ní ó mọ gbóhùn ẹnu mi, ìfẹ́ wọn lóde o.